look at it in different ways. Okay. First thing, Wasiu is an entertainer. Okay? Confirm. He's an entertainer. The unfortunate thing is he does not know where to entertain. He thinks everything in life is all about entertainment. Okay? He's a good entertainer. He's making waves. In fact, his head is at the peak of his career. Nobody's beating him to his game. He's fine. But sometimes some things in life seem more serious than just entertainment and songs and other stuff. Where he is at the moment, he can misbehave. You see, in life, it's not only about your position, the money, the wealth you have amassed, or sometimes you see this character we are all touching like it's nothing. The character, our characters, it carries more weight than the wealth amassed. I'm telling you, character goes a long way. And that's what they are using against him now. Yeah, because it goes a lot. In fact, it should carry. If it were to be like it's a school mark, this is where the interviewer, the examiner, will say this carries 90%. The rest is 5%. I'm telling you. To say Ijebu, a whole. Ijebu is not just any roadside place. It's not just any place you can just march on and just. We have elites in Ijebu. They are all well read, most of them. Ijebu is not just any place you can just walk on and do whatever you want to do. No, stop it. Disrespect Ijebu. They think that you can even put your name down for such. To be honest, it's a disrespect to Ijebu. Wow, To Ijebu. Oh my God, Joe. Does he think it's a joke? What does he think Awujale means to all of us from Ijebu? Wow. Tom saw what one sorrow Awujale. It comes to, you see, in Yoruba race, okay. When we have to talk of the Sister Deronke, can I say something? Hope you know ma'am. that Olori Omoba is closer to the king. Ṣé bàbá yẹn ò wò dáadáa tẹ́lẹ̀ kó fi jẹ olórí ọmọ ọba ni? Do you remember ipò tó bọ́ sí? Bàbá Ṣùbòmí mà ni. Ṣùbòmí Balógun ló wà lórí ipò yẹn. Hold that. I will still Sherry, in as much as I don't want to, I'm a young girl. I don't want to disrespect these obas, okay? I don't want to disrespect the throne. So I became solo king, did you king, just what she learned? I call by a lara. Sherry, it's just allowing to die in Madaruti everything we do in Nigeria. Sherry, you understand what I'm saying? Mago wà lọ́rọ̀ bẹ̀yẹn náà, but àwọn èèyàn gbé sẹ́gbẹ̀ẹ́ ni. Just understand? I'm telling you, I'm telling you, but because it was the Oba then, we couldn't ask him, we couldn't really challenge him. You understand? They love him. Because of his position. Do you understand? Only transactional at that point. But the king, this throne itself is not transactional. You should go and sit down. Tí ó máa ṣe kó gbéga sókè ní fáwọn àwọn ẹgbẹ́ olórin wà tó ti ń ṣọba láàrin ìwọ̀n ọba orin ni. Wọn náà ti sọ pé máa jẹ ọba orin ló fẹ́ jẹ kó má fi kó máa jẹ Àwùjalè. Èmi gan pọ̀ sí mi ò wá láti Ìjẹ̀bú. Mọ̀ sí mi ló wá láti Ìjẹ̀bú. But the way they respect Ìjẹ̀bú kingdom, the way they respect Àwùjalè. Àwùjalè is highly. Gbogbo ìgbà táwọn ọba yẹn ṣe rádaràda tó ń lọ sábùjá lọ máa gbowó ṣe gbogbo ẹ̀. Bàbá yẹn ò ṣe. Chain of ọba ọ̀gbìnì. I'm telling you. You don't go just taban sherry auto. It doesn't take it is. Society tí ò lè tó ordinary inú ilé yìí crown kò lè tó inú ilé ẹ̀kọ́ láyà. Wọ́n náà ti dé. Àti wẹ́ máa fi inú. Wọ́n náà ti dé. Láti ṣe fi sí. Ẹni tún mọ. Second break tables that staff ẹ̀fẹ̀ kọ́lẹ̀ fún ìdẹ̀sí ẹ̀ lò. Ẹ break it. Gbogbo yín bá Ẹgbẹ́ ká mú bí tá à ń lọ. kò síbi kò sí ọtí wàá fífẹ́ fi gbogbo wa ṣe we have to say it as it is. Gbogbo yín sọ yín wà ní. We all know what's going on. We are not that young anymore.
When I even Thank you, Miss Aderonke. Thank you. Sharing, serious. I said, my own spirit, the meeting will come on Awujale. I felt so disrespected. Kilo Fire. Sherry, I'm sorry. I think such one. Àwọn tó mọ̀ ẹ́ gan máa tó jáde, wọ́n máa sọ gbogbo tó ń tẹ̀ sọ ìṣe. Ijebu. My paternal parents, to my dad, everybody's from Ijebu. It's only my dad's father that came from People are even saying let him withdraw immediately. So anybody cross through to go. Ijebu, èmi ò ń dá sọ̀rọ̀ tí mi ò wà related to uncle. Ìbàdàn bẹ́ẹ̀ yẹn ààrẹ ọba fín. The whole Balogun of Ilupeju Ekiti Male sọ̀rọ̀ yìí. The powerful Mayegun of Yoruba land. Ṣé ọba ìṣẹ́rí ló rò pé wọ́n fẹ́ jẹ ní àbọ̀bá ìwò ló rò pé wọ́n fẹ́ jẹ. Àǹtí mo wá sí ìdílé gan-an, Mo dẹ́ fún o. Wàhálà wà o. Bàbá ìdí. Ó ti fọ́ tébù. Tébù ẹsẹ̀ tébù ti kọ́. Ẹrú rẹ̀ ṣe rí ẹ. Ṣùgbọ́n mọ́mọ́ mi ò pé ní òun wáyé nípa tí. Ó gbójú jáde ní. Sípẹ́lì fún. Ẹ máa wọrí. Irú tí èsì máa tó ṣe. Sẹ́rí. Títí máa bá ti jọba ẹ máa wọrí. Nínú àwọn wà lórí. Sẹ́rí sẹ́ńtì ò lè jẹ ọba. Kò lè jẹ nothing. I'm still saying this. Sẹ́ńtì ò lè jẹ ọba. Ká máa wò. Mr. Kọ́láwọlé, ẹ̀yin ẹ̀wà lókè tí ẹ ṣáà máa wòrán tí yín o, ẹ máa lẹ́yìn tí ẹ̀sùn báyìí náírà. It's the same thing I'm saying. Mr. Kọ́láwọlé, excuse me, Mr. Kọ́láwọlé. Àwọn socialite lọ sọ̀rọ̀. Jade, you are just destroying neighborhood by mentioning Iwo. Fẹ́wọ̀n a bá sọ intellectual. Ẹ má jẹ́ mi ò fẹ́ jà bí báyìí o. Èmi ni host, please. Please, everybody. Ṣẹ́rí ẹ̀yin méjì yìí ẹjọ́ mo bẹ̀ yín mi ò. Ẹ mọ̀ pé Adédayọ̀ never talk ẹjọ́. A follower. You can't use this platform. Hey, Mr. Ewedu, please. Ti mí ni Mr. Kọ́láwọlé tẹ́lẹ̀. Kò yé mi àǹtí mi. This program. Àwọn èèyàn sọ̀rọ̀ point ń báyìí. Ẹ má jẹ́ àjà ẹjọ́. I love this program. I enjoy it. I am learning. Please, ẹ má attack ara yín. I'm begging you, please. Please. Stop that nonsense. Ẹni pé màá jẹ́ káwọn obìnrin sọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin mi jẹ́ àní ìdí ẹ̀ náà. I don't mind. I'm so nonsense. So Oh, sir, I'm going to drop you, sir. Mi ò fẹ́ jà. I'm begging. Can you mute yourself? Sister Aderonke, go ahead, man. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹni sùúrù. Mr. Awudin, Mr. Kọ́láwọlé, ẹ jẹ́ tẹ́ bá ti ń bára yín jà, ọkùnrin ní gbogbo wa. Ẹ má jẹ́ kí ó wà òbí ọ̀sìn bẹ́ẹ̀ bára yín jà. Making his point. Mr. Kọ́láwọlé, I'm being neutral in this, sir. I'm being neutral in this case. I'm at FIP. I'm at FIP. Ẹni sùúrù ẹ̀jẹ̀ sọ tèmi. The thing is, he's calling your name to drive out his own points. So you understand? Ìjà tó bá lè wà láàrin ẹ̀yin méjèèjì, you just need to. Before. No. Neither do you know me. You understand? Sir. You understand? The thing is, hold on, Mr. Kọ́láwọlé. Please let me land. Hold on, let me land. The truth of the matter is, we are in a community where everybody is expressing their mind. And you understand? We are in the community where even the person that doesn't know is speaking our own mind. Everybody is listening. And you too, you came in. You said, oh, that's a good point. Everybody nodded their head. Good point. When Mr. Woodin was talking, he was trying to point what you were saying, only for you to say, you should not call your name. You understand? Everybody is looking at you. Whether you are just believe who have different motives. You understand? Let us be realistic. Let us be,
make things Thank you, sir. clear. Thank you, sir. Can I express myself, sir? Yes, I can hear you. Since when he has been talking, did I mention his name? The first time he came out, in fact, if not because of Sister Aderonke, I saw from Facebook, that was what made me come. She just came to attack me, calling my name, telling me announcing the kind of You can see many people are on the show. Mr. Wuji from the beginning. Mr. Ewudi ni ẹ ní sùúrù now. Mr. Wuji, let me make something. This is Aderonke. I want to listen to it. I don't want to. Madam, Mr. Grateful, Okay. I will listen to you then. After that, I will log out from here. I will listen to you so that it will not be as if I disrespect you. Let you listen to you. I'm not here to fight anybody. Yes, I'm going to mute both of them. The truth is, we are both mature men. We need to control our family. Tí àwọn bá tó bá jẹ́ ìyàwó ló ń bá yín sọ̀rọ̀, tí ọmọ náà tó ń gbèjà ìyàwó àbí anything, tí chaos fẹ́ wà, you as a man, you know how to deal with your family. You understand? You don't make things out of nothing. You understand? Because this thing is something that anybody can do. Mr. Woodin, and when he says no, Emma Porukawon, I was expecting you to say is Emma be no, I just want to drive my point. You understand? That's what you should have done. You should not be Yoruba ni okun le waruru, ka waruru. Then, sir. That's a need like we're having fun. We're having fun. We're talking about We're having fun. We're just sharing our own opinion. It's not I need that Jade lórí. Imagine. Thank you very much, sir. Sorry to the time I came here. I was about bringing a topic like Ẹ má change èmi ò fẹ́ yẹn ẹjẹ́ àdúró lórí K1. Ẹ má change ẹ má gbé yẹn wá rárá. That one will come another day. Tó bá di lọ́la á sọ̀rọ̀ nípa Adeleke àti Rẹ̀mí Tinubu. Àwọn bẹ̀bí kan sọ pé ìyẹn wà lọ́kàn tèmi. Wàhálà wà Nàìjíríà. So when we are now talking about Kwam, èmi kan expect pé Kwam pẹ̀lú oyè tó ń fún pé ó tún lè fẹ́ náà fẹ́ jẹ. Awujale máa lápè. So I understand. The thing is, Uncle, Ejes, I give my submission before I go so that I can give you all the time, Ejo. Jerry, nínú àwọn commenters yẹn wọ́n sọ wípé anybody ló lè jọba. It's true, anybody ló lè jọba. But nǹkan tí mo kò fẹ́ kí I understand ni pé kò sẹ́ni tí ò lè joyè, kò sẹ́ni tí ò lè jọba. Ayé ìgbà kan wà tó jẹ́ pé Yorùbá land Ifá la depend on. So you understand? Ojú Ifá ti fọ́. Nígbà tí ò sí máa ń pa tí fádà ti ń wọ Canada wọ. Wọ́n wọ London mo bí Ifá ò rí àwọn ará Nàìjíríà. Ti ń lo nationality. Ifá Ogun State ma. Ifá Ogun State òní blood Dàpọ̀ Abíọ́dún. Èwo tó ní mojúkọ̀ òun yìí ẹ gbà mí. Brother Martin ẹ sì ní sùúrù ẹ jẹ́ kí Sister Aderonke finish. Ṣé máa mute ẹni tí bá sọ̀rọ̀ for now? Ẹ jẹ́ ẹ mute Sister Aderonke go ahead after you. Grateful heart. Say grateful. Yeah, it's grateful heart. Disrespect Wasiu or anything. We're just hearing our opinions. What we're just trying to say ni pé one, if you're jẹ́ pé the mom kò tún máa ju Seriki ṣe, understand? 1, 2. Everybody máa mọ level there. Sherry elite ní Ijebu land. Wọ́n ṣe literate ní Ijebu. Ẹ má tẹ̀. Come go by that route. Kí ló fẹ́ submit? Let's start from there. It looks to me like a slap on the face. They will take a step. Oh, no, you got to fair move or share it. This video of me isn't really me. It's my AI clone, and it can make content 100 times faster than I.
nǹkan tí mo rò nìyẹn pé because mo rò pé owó the whole of Ìjẹ̀bú yẹn o dẹ̀ fi bá wọn náà dà o dẹ̀ step out. Ọba Awujale tó wàjà òun ló ṣe I'm sorry to use this word òun ló ṣe mistake ẹ mọ wáyé ó ti fi Ǹjẹ́ olórí ọmọọba? kó àmùṣe olórí ọmọ ọba. Ẹ má bínú tí ọmọọba yẹn ò mí ìfọ̀hún ọba lọ. Mo wá bèrè lọ́wọ́ àwọn ọmọ Ìjẹ̀bú. Mo ń bèrè lọ́wọ́ àwọn ọmọ Ìjẹ̀bú pé kí ni fún oyè ọmọ ọba tó ń fún yẹn. Wọ́n ní ó dàbí next in king. Ṣé you understand next in king? So ìyẹn ló ti wà lórí ẹ̀. Ẹ rí i pé nígbà tí ìyá ìkú táwọn àfáàyàn ó yarí kan lọ lóun ò lè apologize kò lè apologize ó ló wá ganu sí kò apologize ọ̀la. You understand gbogbo àwọn ìwà tó wù ìwà pé ọba lọ́la lò. Say you understand? And the truth is, if you want to learn, you should learn from their core kidney because by la ṣe ń lu wa èèwọ̀ bòmíì. Say you understand? Because him as a person is a potential king. Do you understand? Tabanika wo antecedent bó ṣe ń tó bọ̀. Ọba tó dẹ̀ fi jẹ́ ọba tí mo kó máa wàjà ta ló máa tẹ̀lé olórí ọmọ ọba. Because ní Ìjẹ̀bú a rí àwọn ọ̀tún ọba kíní kan ọba àwọn ọmọ kéékèèké dẹ̀ ni wọ́n dẹ̀ pé wọn sí gúrùpù ni. So when I now ask èèyàn kan náà ló yẹ kó jẹ́ very popular person báyìí ni. Gbà lọ́wọ́ èèyàn fún ni wàhálà wà o. Ó tẹ̀ níyàn kan ló tẹ̀ yẹ kó jẹ́ ẹ̀sìn but very popular person ní Ìjẹ̀bú ni. You understand? Pé òun gangan ló oyè yẹn kàn. Either we like it or not, òun ló yẹ òun ló máa jẹ́. But kìíní lè lọ fà wá láti ọ̀dọ̀ Tinubu torí Tinubu can influence. Bàbá tó jẹ olórí ọmọ ọba kò sí Tinubu ń bẹ̀ o. No, èmi sọ fún mi kó lè influence oyè yẹn because I feel. Ṣé Awujale àbí olórí ọmọ ọba? No, Awujale gangan fúnra ẹ̀. Èyí ẹ̀mí ò dá òtún yẹn ó lè jọba. Òun náà kò sọ fún pé Tinubu lè. Ó máa announce apariwo títí àwọn Ìjẹ̀bú halẹ̀ ìlú dá méjì tọba làwa ó ṣe abóyè yìí jẹ ni. Mo ti ṣetán wíyù mo ti ṣetán. Nígbà tí wọ́n fẹ́ fi bàbá ìjọ ọba Ọọ̀ni òrìṣà wọ́n fẹ́ fi jọba nífẹ̀ẹ́. Mo Tinubu ní Ọọ̀ni. Mo Tinubu gbèjé 4 and 6. Òye yín. Gbogbo wọn ti ralẹ̀ ní fún pé no èèyàn kan ló máa fi ṣe. Wọn ò mọ Ọọ̀ni òrìṣà gangan pé ó ń bọ̀ wọn ò mọ̀ pé Ògúnwùsì ń bọ̀. Ògúnwùsì kọ́kọ́ lọ fà látọ̀dọ̀ Tinubu. Tinubu kó gbogbo àwọn ọba àwọn ìjòyè yẹn wọ́n kó wọn mọ́ra. Àwọn nǹkan tí wọ́n fi wá kiri gbogbo Ifẹ̀ ó wá bẹ̀rẹ̀ sí ṣe transformer sí nusantrani gbogbo Ifẹ̀ kò yẹ ló ṣàtún gbogbo Ifẹ̀ ṣe àwọn Ifẹ̀ ni ẹni tí olówó kan tó fẹ́ jọba ti wà nílùú olówó kan tó fẹ́ jọba ti wà nílùú at the end bó ṣe fi gbogbo nìyẹn. Oh my God, Sandy. Gbogbo OAU àti mọ̀ pé Ògúnwùsì ló fẹ́ jọba because tẹ́ bá wo OAU ọba gangan lórí yunifásitì wa ẹ tó bá mọ OAU dáadáa because Adérẹ̀mí nígbà tó ń gbé OAU tó ń gbé wá sí Ifẹ̀ gbogbo ilẹ̀ tẹ́rí pé OAU nìyẹn pátápátá ọba ló fún wọn. So influence yẹn òun ni Ògúnwùsì ní dọ̀là pé ọba àná which is ọba Síjú-Adé. Síjú-Adé agbára tó Olúbùṣeun. Òun gbọ̀ngàn ni Ògúnwùsì ń lò gidi ní Ifẹ̀ ń sìn. Ó ń lò débi pé kò síbi tẹ́ máa dé tẹ́ ní rí facility Ògúnwùsì ní Ifẹ̀. Bọ̀ tí nǹkan ìyàtọ̀ tó wà nínú eléyìí àwọn ìdí tí àwọn Ògúnwùsì ni ọba kàn nígbà tó jọba. So ó yàtọ̀ rárá. Ẹ ti rí. Sọ wípé ṣẹ́rí gbogbo kìíní yìí ó ti létò sílẹ̀ ìdílé kọ̀ọ̀kan. Ṣẹ́rí ká ní ìdílé ẹ̀ ní sìn ká ní bó ṣe ń pariwo fìdípọ̀ tẹ̀ fún gbogbo Nàìjíríà. Ìdílé ṣe
ṣe rí bó ṣe ń pariwo fìdípọ̀tẹ̀ fún gbogbo Nàìjíríà ká ní oyè yẹn fìdípọ̀tẹ̀ ló kàn ní kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. That's it. Ọba ti máa jáde. Ti máa jáde. Wọ́n ní fún ọba. Ọba. Ní fún ọba. Kò sí nǹkan tí mo sọ. Wọ́n ti tó láti palace ní. Ẹ mọ̀ pé Mr. Charis is from Ijebu-Ode ẹ jẹ́ kán ó dẹ̀ pẹ́ ti sọ nǹkan tó ń fẹ́ dá sí mbẹ̀. Ẹ sọ̀rọ̀ mi lẹ́kọ̀ọ́ jẹ́ ń parí ọ̀rọ̀ mi lẹ́kọ̀ọ́. Go ahead, sir. Bọ́dé mi tí mò ń sọ lẹ́kọ̀ọ́ ni pé ẹ báyìí ká fi sentiment sí kìíní. It's not about whether you like Wasiu or you don't like A1 whatever. Mo di ṣàlàyé kìíní yẹn bó ṣe ń tò. Ìdílé Fúṣẹ̀gbùn wa ló kàn báyìí. Àwọn ọ̀dẹ̀ lọ máa mú. You can't pick your call. Go on TikTok. Èèyàn tó ń pè mí ẹ jẹ́ má bínú sà. Ìwọ tó ń pè mí mọ̀ pé látòrí Facebook tó ń pè mí yẹn tó bá fẹ́ pè sórí nọ́mbà yìí má pè sí nọ́mbà tó ń pè yẹn mi ní lè gbé ẹ pè sórí nọ́mbà eléyìí. Tó bá fẹ́ pè ẹ pè sórí WhatsApp nọ́mbà eléyìí. I can't pick your call. Call this number. Go ahead, sir. Mr. Charis, go ahead. Yeah, so we just saw that sentiment. See, it's natural power come and like see one come and eat Wasiu. That is by the side. We are looking at the processes, but it might peak. Me Ijebu land, we was sort of wonder if I could see if I could anything. Everything to the process. But when the next my boy tell around. After I need Kinaya and sing, Fushebu house, look for. What after your Fushebu house? Oh my God, Fidipote. After Fidipote. Ó máa kọ gbélé bùwà. Ló sọ wá padà sí ọ̀rọ̀ adíkìláyà yẹn again. Nígbà tá a sọ adíkìláyà yìí, ọ̀jọ̀ bí ní ẹ̀sẹ̀ rí. Ok, máa pè yín, mo mọ nọ́mbà yín yìí máa pè yín. Ẹ máa go ahead. Go ahead. So, every for ọba Awujale, Adétọ́nà tó kọjá yìí, he spent 65 years. He has been the longest reigning monarch in the history of Ijebu-Land. Kí ló dé fà? Ìgbà tí Awujale tó máa jẹ. Ó jẹ lọ́mọdé ni. Ó jẹ lọ́mọdé. Sí ìnà Awujale òun sọ̀rọ̀ lóye kó jẹ ọba yẹn, bàbá ẹ̀ lóye kó jẹ ọba yẹn, bàbá ẹ̀. Bàbá ẹ̀ gbọ́gbọ́ ni lóòótọ́ bàbá wa fa ọmọ ẹ̀ sílẹ̀. Nǹkan ló ṣẹlẹ̀ ní pé àwọn Awólọ́wọ̀ during the Western region, they wanted a kind of modernization of the stool. Wọ́n dẹ̀ fẹ́ tún kàwé. You understand? So ọba Adésọ̀yà yẹn, who was well learned as well. But ìdílé tó kàn yẹn, wọ́n rí pé kò sẹ́ni tó rí ní exposure. So kí ló ṣẹlẹ̀? Chief Adéọlá Odútọ́lá tó jẹ́ ọ̀gbẹ́ni ọjà níjẹ̀bọ́lá at that time. Ló wá lọ bá bàbá Awujale tó kù pé ṣebí wọn lọ́mọ ní abroad. He was actually 25 years old, studying accounting in London. Do you want to be nǹkan tí ẹ fẹ́ jà Awujale rárá nígbà yẹn gan? Wọ́n ló sá lọ ni. Wọ́n lẹ́ni ẹlẹ́ni sá lọ ni. He went to study abroad. He was studying abroad when they went to kill him. You understand? So, next in line to the tree. It was his father. But his father was an illiterate. He was not learned and he was old. Of old age. So, we influence okay. We want to modernize this truth. You want somebody that can have influence. So, in terms of Wasiu saying, which is not a point, you need actually to prove your lineage. As long as you can prove your lineage to that. He can't prove it. Title. He can't. Ó ti jáde. Ó ti gbé kinní, ó ti gbé lẹ́tà wà ń ta ẹ̀ tí kà á gbogbo ibi tó ti wá ń ta nà. Oh, okay, we are very material. But you got to make us only people. Don't talk about only one that the people don't claim Fushegbua. We have to prove those links to those two. But especially not to repay Filipote. More than not true Filipote. Don't even claim beside the Fushegbua. So you understand? Ben. Hello, sir. Hello. They say he has proved his lineage. Oh, no. He hasn't proved it. They said 7.
wọ́n ní kó prove ẹ̀ dé ìran keje. Information tó wà níta ọkàn dárúkọ bàbá ẹ̀, dárúkọ ìyá ẹ̀, dárúkọ ibi tó ti wá nínú ibẹ̀, ó tán. Now, once he released another letter, the time they've given him is up and he has not responded. Exactly. Yeah. This night because we'll follow it up. They in fact, it's online. The guy posted it again to say, we have given you time. They extended it to today, the deadline. He has still not represented himself or, put anything down so far. So we all know, level, influence, governor, president, Ijebu is not like any other. Kó bá tẹ̀ jẹ́ bàdàn gan ni a bá ṣe rọ̀ lójúgan tó ń bàdàn wà nígbà náà ni. Bàbá Jímọ̀ bí náà báwa náà dọ̀rú ẹ̀wù bàdàn gbà tó ní pé kò lọ gbé pálí mẹ́wàá sọ́ba mẹ́wàá lórí. Àtọ́jẹ̀ ni ó padà yí padà. Governor, I can do anything now. It didn't work. Kò ṣẹlẹ̀ ń bàdàn, kò work o. 16 ẹnìkan tó fẹ́ ṣe ó fẹ́ gbé adékùn lórí ẹ̀bọ̀ ó rí pé ìbàdàn láíláí kò lè ṣẹlẹ̀ ó gbadé sí ọba 12 lórí àtọ́ba 8 àbọ̀ba 10 wípé àwùrọ̀ still didn't work because now already àti kìíní processing ẹ ti wà láti ìjọba àti unfollow ẹ ní ṣe ti understand processing kìíní unfollow Ìjẹ̀bú náà wọ́n wà organize wọ́n follow. Wọ́n ní Ìjẹ̀bú èjòjò gbọ̀n ti jòjò nísẹ̀yìn o. Ìjẹ̀bú kan follow ẹ ní ṣe rí gbogbo nǹkan báyìí bóyá lọ́sìn gbogbo ọba náà ló máa ń dù but dídú ọba ní àtijọ́ tálá yìí ti dá ìdí ìdílé ni. Yes, nǹkan tèmi gan rí nìyẹn mo agree pẹ̀lú yẹn is you have to come from that lineage simple. It is not as if you just come from anywhere and what is not. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo èèyàn tó bá close mọ́ kábíyèsí àbí ọmọ gómìnà ọmọ anything tó jọ ọmọ ìlú yẹn ó kàn lè pick up that thing pé I want to be this, I want to be that. Yes. So really bẹ́ẹ̀ ní Ìpàbíọ́dún ní ifá òbí Ìpàbíọ́dún kò ní fẹ́ ṣe gbogbo orí yẹn láàrin àwọn Ìjẹ̀bú elite Ìjẹ̀bú ò ń ṣe time kì í ṣe tó wọn ń ṣe. Ó bá tẹ̀ ṣe yóò lẹ́yìn ṣé kò ní kúrò bẹ́ẹ̀ ni. ẹni tó ń tẹ̀ ìpèsè mo ní wàhálà with K1 mo like K1 for his profession mi ò ní problem pẹ̀lú K1 I didn't have anything to do with it but we are just being real here. Yes, hold on. Ẹ ti wọlé nsìn hold on. Ó yá go ahead sister Ronke finish yẹn. Láti wọ́n dákun àwọn commenters nínú tó sọ pé ṣé mo hate K1 ni because of the way I presented it. Wọ́n ní no. Nǹkan tó kàn ó bá fún mi because initially I thought he was joking. Mi ò believe pé ẹnìkan kan máa rubbish that throne of Ọba Awujale pé wàá rù títí wọ́n ní pé wọ́n ní pọ̀. But K1 is the best in his game nínú profession nínú iṣẹ́ tó ń ṣe and everything. We respect him for that. But no, you should know when to stop. You should know when to cross the lines and everything. And what most of by saying ẹni tí ò lè tó lé ṣé mo gbé ọsọ ni ṣé nǹkan tí a rí ṣé nǹkan tí wọ́n ń jí sọ lẹ́yìn ni ṣé nǹkan tí ìṣèpá à ń rí lórí social media ni ṣá à rí ni tẹbi tí ẹnìkan máa sọ fún mi pé. Somebody is asking pé ṣé ó ní right àbí kò ní right. Mo ti ń sọ yìí ṣe the process wọ́n kàn ní kó prove ẹ̀. Pé táwa ń sọ yìí gan àwọn. Mo ti prove ẹ̀ because gbogbo lẹ́tà ti jáde lálẹ́ yìí. After tí mo rí lẹ́tà yẹn lèmi ṣe mo ṣe ní jẹ́ test station mi for a long time. Lè má láìkì tó go through the process tó dẹ̀ jẹ́ pé òun náà mú àní choice kábíyèsí ni. Bẹ́ẹ̀ni. Ìbẹ̀rẹ̀ pẹ́rẹ́ náà ìṣìwáyé ìrọ́lẹ́ kò prove pé òkè ilé yìí ló ti jáde. Àwọn ibi tó ló ti jáde ń challenge ẹ̀. Ṣó possible káwọn ọmọ bàbá mi máa challenge ni pé ṣé ní ìwà tó ti wá ní. Síbù kan mọ̀ ìyá mi máa sọ wípé mo ló ti wá ní. Nǹkan tí ò yé mi nìyẹn. Ẹ ṣe ìgbọ̀mọ̀ ẹ jẹ́ kí n fún ẹni tó wà lórí fóònù yìí ní chance. Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́. Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ o, ṣé tí ń gbọ́ wa? Ṣé a ti ń gbọ́ yín? Ẹ jẹ́ increase. Náà ti ń gbọ́ wa. Mo à ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Wọ́n ti ń gbọ́ yín sìn. Ṣé rí Ìjẹ̀bú ní ètò ṣe ń gbọ́ ọmọ Ìjẹ̀bú lèyí. Mo mọ̀ ọmọ Ìjẹ̀bú-Òde gangan ni kì í ṣe pé. Ọmọ ilé tó ṣẹ́gun ìfẹ́ ìjọba bá tó bí èrò ti jáde. Mo ní sọ́kù ọ̀lọ́wọ́ bẹ́ẹ̀lì nípa ṣíṣù náà pé nípa. Àmì sí àyè kò lè wá gba Ìjẹ̀bú lọ́sàn-án gbọ̀ngàn ṣe ń gbọ́ Yorùbá.
Wàsíù bá fẹ́ fìjẹ̀bú ṣeré ọdún tọ̀nà tó kú náà máa fọ̀rọ̀ fún bàbá nígbà tí bàbá gan yájú sáwọn ìjẹ̀bú láyé ìjọ ọ̀hún ń fi ojú bàbá kan tí tó ń fẹ́ máa lórí ẹnu ló wà lọ́wọ́ Wàsíù wọ́n sọ pé fẹ́ jẹ́ kí ilé ìfẹ́ kankan ìtumọ̀ pẹ̀lú láìpẹ́ tọ̀nà fún ara ẹ̀ lóní fún àti ìwà kọ́lé síbẹ̀ bòde. Ọmọ Ìjẹ̀bú-Òde wọ́n ní bóun ni tí ìwà kọ́lé sí bóun ni tí ìṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ìsọ̀jẹ̀. Wàhálà wà o. Wọ́n béèrè lọ́wọ́ ọdún wo ló bẹ̀rẹ̀ sí bọ́ sí Ìjẹ̀bú-Òde tó wá fẹ́ wá máa dà nǹkan wílé ní ilé mi. Ẹ wo wọ́n ti ń ṣètò ọba lọ kó tó di bí wọ́n sì gbé níṣà òṣì tó lóun gbé síta yẹn sí. Wọ́n ti ń ṣètò ọba lọ ẹni tó máa jọba wọn ti mọ̀ ọ̀rẹ́dì. Wọ́n gbọ́dọ̀ ṣètò wọ́n gbọ́dọ̀ ní pé kán dùn nǹkan nílẹ̀ lẹ̀. Ẹni tó máa jẹ́ àwọn àgbàlagbà ti mọ̀ ẹgbọ́n Yorùbá mi. Bẹ́ẹ̀ni. Wá yẹn o. Ẹ bọ̀ ṣé ẹ má bínú sá o ẹni tí ò kì í ṣe ọmọ ọba ṣé ó lè jẹ́ olórí ọmọ ọba ni olórí gbogbo ọmọ ọba tó wà ní gbogbo Ìjẹ̀bú. Ẹ máa kí ẹ rí tí ẹ bá wo bí Wàsíù ṣe jẹ́ olórí ọmọ ọba máa sọ fún yín lálẹ́ yìí níjọ́ tí Tinubu lọ sí ọ̀dọ̀ bàbá ti dàgbà hospital àwọn tí ń ṣiṣẹ́ ní ìlú òyìnbó lágbàlagbà bá ti ní dementia ló wọ́ọ̀rì bàbá náà fi fún Wàsíù lólólọ́ fún Wàsíù. Bàbá kan tó yẹ kó tó lórí ọmọọba kú ní ìlú tí Wàsíù jẹ́ lórí ọmọọba wọ́n pe bàbá náà ní Tinubu ló yẹ kó jẹ́ olórí ọmọọba. Wọ́n bá ilé ìdìbò. Ọ̀fẹ́ bá ilé Fìdípọ̀ pẹ̀. Wá ṣe DNA. Ayé ti kàn ní ti pé wọn ò lè gẹ́tì dìbò ní Nàìjíríà sí wọn lè gẹ́tì ní Nàìjíríà tó bá jẹ́ ọmọdé ọba ni wọ́n ní kó wá ṣe DNA. Ṣé agbóhùn ṣe náà? Àwọn Dr. Azan kò fẹ́ jáde ń sìn. Yes. Lówó mi wọ́n ṣe ní ìṣú mi lọ́wọ́. Ní ká sọ òdodo ọ̀rọ̀ Wàsíù pẹ̀lú wa a ní pẹ̀lú ayẹyẹ wa náà. Wá ní ẹni ìṣàkójẹ́ ìdúdú. Wá ní ẹni ìṣàkójẹ́ ìdúdú. Ẹ̀rù bà wá ni. Àwọn làwọn máa gbá àwọn Òṣùgbó jáde oríṣiríṣi màmí màá fẹ́ sọ̀rọ̀ ni ẹ bá wọn bó ṣe ń lérí. Ẹ máa gbọ́ ẹ̀rí tí náà bá tẹ́lẹ̀ sí lágàmọ̀ Ìjẹ̀bú iṣẹ́ àwọn ìlọ. Ẹ wo bí nígbà tí wọ́n bá dé tọ̀nà o nípa táwọn fẹ́ràn Ìjẹ̀bú fún dídùn náà ní ìṣọmọdé ní ilẹ̀ ìṣọmọ àná nínú ìṣọmọ ìná màná nínú. Mo lè pọ ní káwọn kan fún Adétọ̀nà nígbà tá à ń bá Adétọ̀nà ló ti gbé Adétọ̀nà lórí ọba. Yes. Púpọ̀ gọ́vnà ń wá ń bà ní. Ọ̀nàbànjọ. Ọ̀nàbànjọ táwọn Ọ̀nàbànjọ ló yọ níyàwó. Bẹ́ẹ̀ni. Ó ti díyà ó gbà ìfẹ́sà. Ẹ̀gbọ́n Yorùbá mi. Bẹ́ẹ̀ni. Orin tí wọ́n ń kọ f'Adétọ̀nà nígbà tá à ń bá kó wọ́n ní Síkírù máa Adétọ̀nà ṣókótó ló máa kù sí. Máa gbọ́ ní ibi tí Ọ̀nàbànjọ àwọn ibi tí Ọ̀nàbànjọ máa tú Awólọ́wọ̀ máa bí sókè ilé báyìí fún wọn ẹlẹ́ṣin wọn lọ sí àfipá ìlú ìṣúná. So ẹ ń sọ pé Wàsíù kò ń ṣọmọ Fùsẹ̀gbò à ń lóòótọ́. Wọ́n bá jọ mọ Fùsẹ̀gbò lọ síbẹ̀ lọ.
ẹ kò rí kíní yẹn proof wa ti dúró lè ní ní last day o kò sí. Ìjẹ̀bú wọn sọ yẹn ní àwọn pé ọ̀rọ̀ ẹ̀tì. òwò àwọn tí ń jòjò nísẹ̀yìn. kò padà wá mọ̀ kò ní second term ṣe ó lè ṣe kó fojú ẹ̀ sójú ẹ mọ̀ pé kò ní second term ṣe lọ́dọ̀ yín. Miran, please mute yourself, please. Mo kọ fún bí òṣìṣẹ́ tó bá wà lórí ẹ̀rù tó bá wà lórí nọ́ọ̀tì nìsín Síkírù mo máa dín tọ̀nà Sókótó ló máa kú sí tòlótòló bàgbẹ́ wọ́n ń bẹ láàfin Sókótó ló máa kú sí ìyá ló máa kú sí túbọ̀ tí ìjẹ̀bú bá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ pẹ̀lú wàsá ìlú ẹ̀rí ilé tó kọ́ síbẹ̀ yẹn kò ní dúró gbé. tó fẹ́ sí ibẹ̀ yẹn kò ní dúró gbé. Ẹ wo bí Wàsíù ó kàn fẹ́ attention ni Wàsíù fẹ́ attention ni ṣé Ìjẹ̀bú wá Wàsíù wá jẹ́ ó wá gbọ́n bá máa dàgbé fún bàbá Wàsíù. Mo ẹ fi tó rí lẹ́yìn. ok alẹ́ ẹ ti sọ ẹjẹ́ a máa wò ó lọ. ṣe fi ìpè Wàsíù ò lè di ọba tó bá di ọba ńkọ́ kí lẹ rò pé ẹ mọ̀ pé tí gọ́ọ̀mẹ̀ntì tó bá di lọ́la tí gọ́ọ̀mẹ̀ntì dé à wọ́n dẹ̀ sọ nǹkan kan tó ń change wọ́n ní tí wọ́n bá ti yàn báyìí wọ́n máa fún ní staff of office straight away ṣe mọ̀ kán ti change yẹn nìyẹn wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o wọ́n ti da láìní irú o. Màmá. Mo ń gbọ́ yín sá o. Ẹ rí bí wọ́n sọ fún ọkùnrin ìnáwó àwọn èèyàn bá ṣe ń sọ yìí náà láti sọ. Ṣé ní ká bá forí sògbè lénìí nígbà tí mo ṣe ní ìpamọ́ ẹ̀rọ ìfẹ́sùn nílé fún ẹ̀yìn ṣubú. Wọ́n mọ ọkọ ní ilé ọba. Kò sí nǹkan tẹ́ máa ṣe kàn máa lọ kóòtù ní ẹ̀mọ́ ni. Àwọn bí ẹjẹ sọ́kàn fún kóòtù ọ̀tọ̀ ẹgbẹ́ ọ̀rọ̀ kóòtù sẹ́gbẹ̀ẹ́ kan. Ok. Ẹgbẹ́ ọ̀rọ̀ kóòtù sẹ́gbẹ̀ẹ́ kan. Ok. Ìṣẹ̀ṣe sì wà ìṣẹ̀ṣe ò tí ì kúrò ńlẹ̀ náà. Ẹgbẹ́ ọ̀rọ̀ kóòtù sẹ́gbẹ̀ẹ́ kan. Ok. No problem. Can we please mute yourself? When he finish, I will allow you. Let him finish. He will soon round us up. Àwọn ọba tí ìparí ilé wọn ti dákúrò lórí ilé Ijebu-Ode. Àwọn ọmọ lè fìdí pọ̀ tẹ̀lé ní máa rí bá wí. Why? Ẹni tó gbólórí ọba ẹ máa rí pé wọ́n gbé bàbá yẹn lọ sínú ilé fìdí pọ̀ tẹ̀ níjọ́ tí bàbá yẹn kú torí pé bàbá yẹn lóye kó jẹ olórí ọmọ ọba. Báyẹn ni ọ̀tún bá lè fìdí pọ̀ tẹ̀. Wàsíù lórí influence Tinubu lè ti Tinubu lọ dúpẹ́ lọ́wọ́ bàbá. Bàbá ti dàgbà náà tí bàbá dàgbà máa fún Wàsíù lórí ọmọ ọba. Okay. Níṣà tí Wàsíù contribute sí ọtí. Wọ́n ti fi Wàsíù ní contribution ṣe sí Ìjẹ̀bú ìlú contribute tó wá kí wọ́n wá sí ilé. Tí bá ń dárúkọ àwọn tó contribute sí ibi tó ń fún wọn láti tọ́jú wọn wọ́n contribute wọ́n ní tó ní FCM tó kúrò ní. Sọ tí bá ti bomi balógun. Àwọn kan ní kùkù láyọ̀ kùkù. Àwọn ọ̀dọ́ ṣínú sí. Yes. Àwọn Adéọlá Òtítọ́lá pipu. Àwọn yẹn tiẹ̀ ti lọ ẹ̀fọ́ àwọn Adéọlá dẹ̀ àwọn ti lọ. Àwọn tó pàdánù kí ni Wàsíù? Kí ni contribution tí wàá kọ́ òtẹ́ẹ̀lì wàá kọ́ rìsọ́ọ̀tì sí wá sí fáàmù ìṣèlú yẹn tí ẹ̀ ní nǹkan tó kọ́ ní sílẹ̀. Ẹ ṣe gọ́sà. Ìjọ wo náà mú Wàsíù padà? Ìjọ wo náà wọ́n mú padà wá Jẹ̀bú ni kì í ṣe pé ó fẹsẹ̀ rẹ̀ wá Jẹ̀bú. Wọ́n mú. Eléjúlé o. Wọ́n mú padà wá sí Jẹ̀bú. Wọ́n mú padà. Iná lè fẹ́ máa rẹ̀. Ìtàn tí ẹ̀ ń pa fún bọ̀dá yìí ti pọ̀ jù ní Ijebu-Ode. Ẹ burú ń bẹ̀ yẹn o. Ṣé máa fèsì ẹ̀ nìyẹn? Wà ní bàbá tó lọ lánàá nígbà tí Jẹ̀bú àtàwọn Awólọ́wọ̀ àtàwọn bísọ̀nù ọba ń gbọ́ bàbá ṣọ̀tẹ̀.
Ní tó kọ fún bàbá ni mò ń sọ fún yín. Àwọn tó bá jẹ́ ọmọ Ìjẹ̀bú wá sọ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí ọmọ Ìjẹ̀bú gidi ni. ẹ ṣe gọ́sà. Wọ́n mú Wàsíù padà ní kì í ṣe fún mọ́ wa padà wá. Wọ́n á lọ Ìjẹ̀bú ní ọmọ Ìjẹ̀bú ni. Nínú ìpadà wá pé ìlú tó lórí kìlú lè ní tó ṣe káàtó lélẹ̀. ẹ ṣe gọ́sà. Fúwe ló lè bàbẹ̀ fúwe ní tó ṣe ìpínlẹ̀. Gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí máa lè sọ ní fẹ́ẹ̀sì bàbá wa sí la lè sọ ní fẹ́ẹ̀sì ìyá wa. mo máa ti ẹ̀gbọ́n kan èèyàn kan wá sórí Facebook ó ní ìlú péjú Èkìtì náà sí bàbá Wàsíù sí. bàbá ló gbé fún olóbóbìnrin lọ sí ìlú péjú Èkìtì ní ìlú péjú Èkìtì náà sí bàbá ẹ̀ sí. Wàsíù ló dẹ̀ fẹ́ gbọ́rọ̀ no ọ̀rọ̀ tó nǹkan ti gbọ́ ẹ lọ ka íńtánẹ́ẹ̀tì nǹkan tó ń kọ síbẹ̀ ò dáa rárá. ẹ ṣe gọ́sà. ẹ̀gbọ́n ṣe ní tí ò bá ṣọ́ra tí ó tún lọ ń bọ́ síta ọlọ́run ti wá ń kọrin. ẹ̀rí tiẹ̀ lójútì lọ́ fà wá. ó ní kẹ́ shut up ẹ̀rẹ́ jẹ́ kí túbẹ̀ sí ni ó ní kẹ́kẹ́ tó bá irú èyí báyìí wọ́n ní káwọn pàdé ní pópó ẹ gbọ́ ni. ẹ̀rù bí àwọn ọmọ ilé Ìfìdípọ̀tẹ̀ ló ń bá wí kì í ṣàwọn Àjẹ̀bú. Ìfìdípọ̀tẹ̀ ní tó fi gbẹnu sọ àwọn ọmọ ilé Ìfìdípọ̀tẹ̀ kan lajúlẹ̀ tó wà sí ìjẹ Ọ̀túnba náà lórí tóun lè gún yàrá bàbá ẹ̀ nínú ilé Ìfìdípọ̀tẹ̀. ayé mi ó. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí mo lè júwe lé yàrá màmá tó bí èmi nínú ilé Ìfìdípọ̀tẹ̀. Níṣòwò ìlú mọ ọba Àgàmàgì mọ jẹ́ ọba tó ń jáde nínú ilé Ìfìdípọ̀tẹ̀ lọ jẹ níta. Ìlú kan wà wọ́n pè lágàmàgì ká tó dán ní Èkó nínú ilé Ìfìdípọ̀tẹ̀ náà ti lọ ń jọba Àgàmàgì. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́ bá ní àgbo Wàsíù Àyìndé ẹni fóun mọ̀ ló tó ń pè lágàmàgì. àwọn èèyàn máa gbọ́ gbọ́dọ̀ ìṣe yìí ó máa gbọ́ gbogbo wọn tẹ́sán ẹ mọ̀ kókò ó máa gbọ́ most of it na. àní wàá mọ̀ọ́mọ̀ ni ọ̀ní ọmọ tó bá fẹ́ gbọ́rọ̀ kọ́wọ́ á pàtàn púpọ̀ bí Yorùbá ṣe máa ń sọ. ẹ ti ń fún Wàsíù lórí ìjọ ẹ ti ń fún ní exam answer. ó dàárọ̀ ṣàìṣe. àmì ò. ẹ̀sùn fún Wàsíù Ìjẹ̀bú ń ṣe ìwò Ìjẹ̀bú òde ṣe ní ìfẹ́. kò ń ṣèwọ́ kò dé ṣe léèfẹ̀. Ìjẹ̀bú-Òde náà pè sí. ìyẹn là ń pè ní. ó dàárọ̀. Sister. Oh yeah, Ade contribute ma. Nǹkan tí mi rí ni wípé pé ẹ̀jẹ̀ nínú opinion tèmi ni mo fẹ́ sọ mo dẹ̀ mọ reason tí mo ṣe sọ. Okay ma. Wàsíù tí ẹ̀ kọ́kọ́ jáde náà fún àtẹ̀yẹ ní sọ́ọ̀tì kùtùkùtù. Ṣé bá pè àwọn Ìjẹ̀bú? Fẹ́ lọ jọba ní ìlú kéréje kan ní Ìjẹ̀bú yẹn. This way to àwọn kò rí Ìjẹ̀bú kan ni. A bá gbà bẹ́ẹ̀. Kò sí pé àrífín náà pọ̀ jù fún Wàsíù. Wọ́n sì lọ kú bẹ́ẹ̀. Dókítà ni wọ́n lọ mú wá ni. Báwo ló ṣe fẹ́ bá wa communicate pẹ̀lú jàgídíjàgan tó ń jà káàkiri yẹn? Mo ti ń kọ́ àṣẹ ọba abẹ́ ìpínlẹ̀ la fẹ́ pè é ni pé ẹ̀yin Ìjẹ̀bú yóò dá o. Ṣé wo nìyẹn? Awujale ojú ọba Ìjẹ̀bú-Òde nìkan. Ọba Ìjẹ̀bú ni Ìjẹ̀bú ìrìsọ̀ Ìjẹ̀bú ọ̀sẹ̀sà ọdún ògbólú pẹ̀ Wàsíù. Ó disrespect wa gan ni. Ká bá ti já Awujale tán, a máa fún ẹ ní punishment tó dáa. Wọ́n tó ò ní kankan. Kí ló ṣe fún Ìjẹ̀bú-Òde àwọn Atagon? Ṣùgbọ́n owó tó náà fẹ́ jọba. Ó tún sàtọ̀dún títí lọ kan, wọ́n ní kó gbẹnu dákẹ́. Ṣé n ta fẹ́ fi jọba ní? Àwọn kan ti jẹ́ pé kí ni gbogbo yẹn? Kò sí kókó tó ẹgbẹ́ bó ṣe máa ń ṣe jàwùjà. Wàsíù, a máa pọ́nìṣẹ́ tá a bá ṣe ọba yẹn tán. Kó tiẹ̀ kọ́kọ́ rí àwùjá tẹ́yẹ̀ fi ná. A máa sáṣọ ni. Ṣé ọmọ ọba tó pẹ́ ní Ìjẹ̀bú-Òde yẹn wọ́n lè mú dání? Torí kò ṣe ti gbogbo Ìjẹ̀bú. Bọ́ ṣé Awujale yẹn kó wí gbogbo Ìjẹ̀bú fi yẹn wù sanction yìí. Kò ní wà kò ní kankan. Èèyàn tó lè kó lé ẹ̀. ó ṣe bí Ọ̀yọ́ ta lọ ń pè Ìjẹ̀bú ni. Tó lè tó lé ẹ̀. Wọ́n fẹ́ tójú ní Ìjẹ̀bú. Ẹ̀ṣẹ̀ fẹ́ bá gbéyàwó kan sí àgbéyàwó ta. wàhálà wà láyé o.
Sister mom, yeah, woman. Yeah. Sọ́ọ́nì kúkọ̀ àjókòó síbẹ̀ wá ṣáàjọba. No. Ìlú máa dá méjì ni o. Ó ti ní tí ìlú bá dá méjì tọ́ba làwa ó ṣe. Ẹ má dààmú ara yín. Inú mi jẹ́ Ṣé nǹkan tẹ́lẹ̀ kò ń sọ Tinubu kọ́ ló sọ ọ́ eléko ló kàn ń sọ tiẹ̀. Ẹ má mà tanra yín ṣé ó sọ fún yín pé Tinubu ló sọ nǹkan tẹ́lẹ̀ kò sọ ni. Ṣé ayé gbogbo báyọ̀ bá bẹ̀ pọ̀ tó bá ń sọ̀pọ̀tì wà sí yẹn? I don't even know what to say. Gbogbo wa jọba yìí. Ọmọ Ìjẹ̀bú kan kò lè sọ̀pọ̀tì ṣá. Mo mọ̀ bẹ́ẹ̀. Very rude and arrogant. Ṣé bí Awujale lòun ṣe ọba lásán? Ẹ ṣe wá hate bọ̀dá ètò yìí báyìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà hate yẹ o. Controversy. Kí ni qualification wà sí ẹgbẹ́ sí? Wọ́n fìwé jọba. Sharing continues to boss òun understand. Òun ní Kárátẹ̀sì wà sí. Kárátẹ̀sì wo ló ní? ẹni sùúrù. Olúwọ́dẹ̀pọ̀ níjẹ̀bú nídìílé tí wà sí ti jáde yìí. Wọ́n ò ní gbé wà sí jáde. Kò sẹ́nìbọ̀ ní ìjẹ̀bú ẹ̀ka ọmọ yọ̀dọ̀ wá sí. No, Mr. Tinubu, don't say that. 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 We're talking. I beg to disagree. I beg to disagree with what you're saying. Báwọn wo ló mọ̀yàn? Ẹni sùúrù. Yes. Àwọn tó wà sí ọ̀dà àfúnṣe tó wà lọ́wọ́ náà. Ọ̀dà àfúnṣe tó wà lọ́wọ́. Àwọn ọ̀nàbà jù ọ̀dà àfúnṣe tó wà lọ́wọ́. There are lots of people tó wà lọ́dà àfúnṣe tó wà tí wọ́n bẹ́tà ju wà sí lọ. Let's stop all this kiri sentiment. The most sentiment out of it. It's not sentiment. It is pure sentiment without due respect. It's just sentiment that you guys sentiment because you love Wasiu. Kò sẹ́yìn tó hate Wasiu. But stop saying pé kò sáwọn tó better ju Wasiu. Don't say that again. Wasiu is a nobody. Lẹ́gbẹ̀ẹ́ àwọn tó wà sí. Okay. He is a nobody. Lẹ́gbẹ̀ẹ́ àwọn nọ́bà jù. He is a nobody. Lẹ́gbẹ̀ẹ́ àwọn adéyanjú. Ẹ jẹ́ ká máa mú ní kọ̀ọ̀kan. One there. What sentiment has to be? On chop, you have to take that back. Queen church, you have to take that back. That's all. The most sent àwọn tó ló ń sọ owó wá sí gbogbo wa kan fáwọn wọ́n dẹ̀ ń fún lówó. So he is not better than àwọn tó ń fún lówó tó fi ń jẹun. Wọ́n ṣe máa sọ fún báwọn fẹ́ ṣe party ó máa charge 120 million. Wọ́n dẹ̀ máa kó fún máa wá kọrin. Ọ̀nàbànjọ́ náà níṣẹ́. That's what I'm saying, but stop saying that now because I want to better what you. That's a very wrong thing. It's wrong. See, Omoyo. Down. The only reason tí Wasiu máa fi jẹ́ is tí àwọn ìjọba bá dá sí. Ìjọba náà lè normal protocol. Bá jẹ́ normal protocol Wasiu ò jẹ́. Ìjọba máa fún ọ̀nì staff ọ̀gbọ́dọ̀ fún ọ̀nkú. Ọ̀nkú ṣe mọ̀ pé wọ́n You are mixing it up. Àpájọ́ náà ní candidate kìíní yìí. Àjọjọ́ sílẹ̀ ẹ̀ṣẹ́ o. Nígbà àpájọ́ ní candidate ti tiẹ̀ òjò bá fẹ́ kọ́ tó tọ́. Yes, now. Yes. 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 Nǹkan tó ń balẹ̀ Nàìjíríà jẹ́.
ẹni tó ń balẹ̀ Yorùbá jẹ́ òun nìkan tá à ń sọ yìí nígbà tá a bá rí nǹkan tí ò dáa tá a dẹ̀ tún ń pọ̀ lẹ́yìn ẹ̀. We all know that Wasiu kò lè link ẹ̀. Fìdípọ̀ tẹ̀ gan kò lè link ẹ̀ but àwọn òbí àwọn yẹn dẹ̀ dákẹ́ wọ́n jẹ́ kó gbà bẹ́ẹ̀. Tí wọ́n fẹ́ link ẹ̀ wọ́n fún ìṣẹ́gun wa kó lè kẹ̀sìn kò lè link ẹ̀. And we are now saying pé tó bá máa jẹ́ ó máa jẹ́ ní yàtì tó fẹ́ fi jẹ́. Okay, madam, let us share topic. That is why we are here. Let's just ask and pray. Gbogbo wa ń bí báyìí ká wà lighting. Okay, I just often listen. We have list the people that want to be the Obas. Even if supporters Wasiu. I don't do it. I'm an island person. I've done some politics in Ijebu before. She be more this about Ijebu, more this about Ijebu, even hour ago. I know the great down Obami Jobanibe. But let me now tell you something there. Awujale Joba far back at 50 years, 60 years backward. Things were back in the olden days. Now in the present. 1 second. Yes. One thing, technique. See, every community is not white now. Okay. See, like after then you now need more people to come into to invest in that community. You make people from home and abroad. People went things like that. Then okay, these are the people who stand to see them. Let's check out your sentiment, bro. I'm not talking about because the people you mentioned the high calibers of it. Like the families and but Wasiu is not up to their standard. But when we now talk about you get people to the table, okay, Wasiu lost time in your buy to invest. I'm not saying those people don't have money for that. Oh yeah, look oh yeah, no bad your lost time. So who do you think will bring more people to the table? Hold on. Too much family. The Fuache family they've been investing and they've been attracting investors. Apart from that, apart from that, they have been living in Madam, we are communicating here. What investors has he brought? So yeah, let's go back there. What are you saying? So gbogbo ọtọ sọ kò sí èyí tó lò. À ń sọ̀rọ̀ investors ṣé ọ̀rọ̀ investors lọ́rọ̀ ní Nàìjíríà la. Ìjẹ̀bú ní making money in Ìjẹ̀bú. Investors as if not in Ìjẹ̀bú. Yeah, let's go back there. Okay, that is what I'm now telling you now. Don't show here. You said something about how many investors has it been? How many investors has Onobanjo been down to? A lot. And they've developed a lot of places, a lot of Wasiu to develop in Japan. And if you want that, I can go and check somewhere. But they've done a lot. Do you follow the idea of Ogun State during the time of Amosu and presently during the time of Adapu? Do you follow the idea? Do you know the idea of Ogun State? What position was Ogun State during the time of Abiodun and during the time of Amosu? Do you know how many investment coming? I'm not the so are you saying it was Wasiu that brought the investment? Not Wasiu. He said something about Onobanjo bringing people to Ijebu-Ode. It's not the governor, Onobanjo. So we are not talking about investors. Investors bring money. And it's Nigeria. We are not waiting for Oba to bring investors only. That's not why. My thought about total It's not the only ní ọba níbi kan ní present world tá wà kí ibẹ̀ máa gbòòrò. Of course. So that's what we're talking. Wasiu là ń dúró de kíjẹ̀bú gbòòrò. Ṣé ojúde ọba yìí yẹn ṣe mọye tí ojúde ọba tó pa ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lójú the last ojúde ọba tẹ́ ẹ ṣe ṣá. Wasiu wọ́n ní Wasiu wọ́n kọ́ ló fi mú àwọn èèyàn. Mo ṣe pé bóyá honest nǹkan ló ń ṣe. What has been done so far? Orin ló ń kọ́ fún àwọn èèyàn. The people of Ijebu better àwọn èèyàn ní kúrò nílùú wọn torí pé Wasiu ìjọba àwọn fẹ́ wá invest in Ijebu. Tí ò ṣẹlẹ̀ má sọ pé that is ìyẹn ò lè. Let me say something. Two things. I just want to put two things. Let me just put two things on the table. Let me put two things on the table.
That's in Nigeria presently. If they're talking about the top musician in the world and they want to relate them to the good investment they have done to the community by coming down there. Well, only and you only that only he sent people to make a shelo Tony and Yara Ijebu-Ode. So these people, I want you to bring your Nigeria to one okay, they came from somewhere. One year, and you'll be whiskey, the one there now. Whiskey came from Ijebu, is an Ijebu boy. This is what. But it's not from Ijebu-Ode now. No, not from Ijebu-Ode. It doesn't need to come from Ijebu-Ode. This is what in continuing attack Monyo. Me, I want your question. So, what Anthony Joshua is a boxer, is from Ogun State, Abeokuta precisely. I want to continue on go investors. Timova fell local. Instead of getting war. Madam, here. That's the one. We go characters. Okay, let me chip in something. That is what we are just discussing here. We don't need to. On fashion by Malo that founded FCMB. Do you know investors? Okay, whiskey is Ijebu-Ode. There's a whiskey is Ijebu-Ode too. Many investors he has brought in. So much. Of course, only as one big office the Marilano. More than Chinese. I'm trying to say. And that's an attraction. That yes, was you That's put a full print of Ijebu also. No, the Emma fi Balogun way o. Mo ni Balogun yàtọ̀. Anthony Joshua is from Shagamu, not Abeokuta. He's only investing in himself. He's not even helping the society. You really pay content on ordinary scholarship. Hold on. So, good evening, everybody. Hold on. Please hold on, sir. You are already on. I will let the last speaker finish so that you can speak. Allow one to speak. Can we hear from him? Hello, good evening. Good evening. I just want to see the people. Good evening, ma'am. Good evening. Maureen. How are you, ma'am? Ṣeun pé inú mi dùn. Bí ọ̀rọ̀ ti Alhaji Wasiu sí gbé jáde, inú mi dùn gan. Go ahead, ma'am. Mo state ni mí. Okay. Mi kì í ṣe Ìjẹ̀bú. Okay. Náà la jẹ́ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ni. Ṣé rí Alhaji Wasiu? Kò lè ní kí n ṣe pé kò lẹ́tọ̀ọ́ sí nǹkan kan ṣùgbọ́n ìwà ẹ̀ gan-an kò lè jẹ́ kánsẹ́lọ̀. Kò lè kó èèyàn jọ ẹ̀jẹ̀ mo fẹ́ kí gbogbo èèyàn máa gbọ́. Wọ́n lọ ní ẹ́. Èèyàn jọ nítorí òbí ọba yóò máa tún bọ ẹ̀ torí àwọn tí yóò bá fẹ́ kò ní wọ́n máa lé wọn padà bí. Bí o fẹ́ bó ṣe máa jẹ́ nìyẹn. Ọmọ wa ganu síbẹ̀ ni. Ìwé Wọ́n kó nǹkan ju kò lẹ́ràn fẹ́ lára. Ìwé ṣe bí kò ṣẹni tí ó dá ṣùgbọ́n ìwé ò lè kóyàn jọ kò lè jẹ baálẹ̀ láti ni. Ká máa sọ pé Awujale. Ẹni kò lè jẹ baálẹ̀ ìlú pa odidi Awujale of Ijebu land. Lè kóyàn jọ. Nàìjíríà kan bẹ̀rẹ̀ mọ̀ ẹ̀rí pé wọ́n á tún gbogbo ẹ̀ ní. Everybody kìnnìkẹ́dẹ̀ sí ìgbẹ́. The next part will be very different. Ọkùnrin kó máa ṣáà kó máa wárí fún lè tẹríba ẹni tó bá dẹ̀ máa jọba fún Awujale tó wà ń bẹ kọ́ lọ́run fọ̀rùn kẹ́ wọn. Ẹgbọ́n scandalous something about sí. Kò sí. Respect pọ̀. Principle ni bàbá o. For 65 years. Àgbọ̀ wà lákọ̀ọ́kọ́. Madam, one man person who come pa Awujale the same ground. Tí wàá tí ò lè fún yàn jọ.
orin tó ń kọ ẹ̀fọ́ fújì lásán ẹ̀fọ́ tó ti ń kọrin ẹ̀fọ́ gbogbo àwọn abẹ́ gbogbo wọn bó ẹ̀fọ́ tó ti kú ìyá yìí ìyá ìjà lálùbáríkà yẹn tó bí ṣé kò yẹ kí wọ́n ṣeré àwọn kọ́ máa ṣeré ní títí ẹni èlò ló yọjú ló ṣeré ṣé bí lára ìwà yìí ni ṣé ní báyọ̀ ṣe ó lè dúró tí ó lè ṣe ṣùgbọ́n ìwà yìí ni ẹ lọ wo fídíò tí nígbà tí Òṣùpá tó ṣe kú ìyá ẹ̀ Òṣùpá sunkún báyìí ni àdájọ àti tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn aláàfáà yìí ní pati mi ti ẹ̀ ní ìyẹn mi gbọ́ yẹn o. John Awujale, ọba mi o, yes. Wọ́n alájí wà tí ò lè wọ́n á tú gbogbo ẹ̀. Wọ́n á tú kó orin náà kẹrẹ bí gbogbo ẹ̀ náà bó ṣe dàrú. Ẹ wo bó ṣe dàrú up till now, ìyẹn ló dé máa jẹ kínní. Ordinary di orin. Ìwọ ni kò lè wọ́n á tú ìlú ni. Wọ́n máa tú ìlú ni. Fi ń jọ lórí nǹkan máa débẹ̀ gan ẹ̀wọ̀n lóòótọ́ èmi náà ń ṣe gbogbo ẹ̀ ó ṣe kó tó di bó ṣe ẹ̀wọ̀n ní ìsìn bó ṣe ìjọ tó kọ́ mu ìjọ tó kó gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ dẹ̀ ń lọ. Bó ṣe rí ṣe ìyá mi ìwà ẹ̀mí kò ṣe pé wọ́n já ìwà òdẹ̀ ní fún níwà alẹ́ ìwà ẹ̀mí kò ṣe pé wọ́n já ìwà òdẹ̀ ní fún níwà alẹ́. And it's nice. Ló ṣe fẹ́ ṣe. Ìwà yẹn Ó ti máa fún nǹkan kó jókòó. Kó lọ jókòó. Tí mo ń rà. Isu mi hàn láti lè kó. Owó ò lè kó lù sí góòlù ìjọba. Títí ó láti kó ẹni ìyá. Àwọn òsìjolúwo lọ. Kí n dá sétí o. Ẹ ṣe gan mọ́ ó dàárọ̀ ẹ ṣe gan. Ṣé ọmọ rí ni? Ṣé ń gan? Ẹ̀yin ọmọ òjò ẹ má sọ nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ilé tẹ́ ẹ ti ń gbé lọ síbi tẹ́ ẹ̀ mọ̀ ìyá mi. Bọ̀wọ̀ ṣé ìjọba fi mu sí bí ìwò epo aláàtì ṣe rí nìyẹn. No, ẹ̀yin kọ́ mò ń sọ àwọn tó wà tó rí gan. Ìwé òṣè gbogbo ìgbọ́n ṣàwárí fún wárí fún. Jésù Olúwa wa gan ó fún ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ó ní agbára ọ̀rọ̀ yìí ti wá ó wá le gan o. Ṣé ẹ̀yin Ìjẹ̀bú ẹ̀ tiẹ̀ láìkẹ̀ rárá. Fún aláìkẹ̀ fún King Wasiu tó jẹ́ iṣẹ́ gbogbo wa la respect ẹ̀ pé yes ọba orin ni ẹ́ a respect ẹ̀ fún iṣẹ́ tó ń ṣe ṣe ti understand. Fúnyàwó 20 tẹ̀lé a castigate ẹ̀ because wọ́n ti gbà wọ́n pé iṣẹ́ àwọn olórin iṣẹ́ agbèrò ni wọ́n a fi wọ́n lẹ̀ a respect ẹ̀. We like him but not for Awujale. Hey, the throne is too Jade pọ́ọ̀sì yẹn ò ń ṣe pọ̀ kì í ṣe pọ́ọ̀sì kékeré kò ń ṣe pọ́ọ̀sì kékeré náà wá sí òlè hold ẹ̀ sí tó máa mọ yín lójú láàrin èrò tó máa kárí aláàfáà. Ó ní wọ́n ganu sí. Ti pọ̀ jù ó máa ní anybody ó máa ba bẹ̀yẹn jẹ́ ni ó máa kó agbèrò wọlé ni àwọn tó máa fi joyè jẹ́ gbogbo ẹ̀ní jẹ́ ìgbà wá agbèrò àwọn political post àwọn political parties ní. Apart from that ṣe jẹ́ pé. Èèyàn kan ṣáà ń béèrè question kan yìí lọ́wọ́ mi if Mr. Mori if Wasiu became the king who will be singing for the politician during election. Ọjọ́ tó ti ń sọ̀rọ̀ kò ẹ́fà mi ò gbọ́ kó sọ pé mọ́mí òun wá láti fìṣẹ́gun wà rí. Ìgbà tó jẹ́ oyè tó jẹ́ Fìdípọ̀tẹ̀ kò mention pé fìṣẹ́gun wà ní mọ́mí òun ti wá. Ìgbà tó wá di pé wọ́n fẹ́ ja Awujale láti ibẹ̀ sí nǹkan yẹ̀ṣẹ̀ wá ń kọ lẹ́tà pé ibẹ̀ ni mọ́mí ẹ ti wá. Ṣé tó bá pẹ́ Fìdípọ̀tẹ̀ wá sọ pé dáàdi ẹ náà ó wá láti ibẹ̀. So ní fásitì